wa ninu ojo ku grand khalifa asheikh muhammad al bashir olorun ba wa salekun emegigun ati alaafia fun wa amen ati wa ki gbogbo ninu ojo ku palapata baba khalifa na to arabi lẹyìn baba wa khalifa baba wa lola wa asheikh abdul razak olojoku of ojogu ebeseu olorun ba wa duro ti won amen olorun ba wa wa pelu won emi won de pelu wa bi won si de pelu wa lemi olorun ba wa pelu won amen ija kana abudu na aki ko ko gugu awon afojo ko patapata aki lemi be aki baba wa president baba wa the president of ODPF of Ojogun ancient ama abayita nile yi loke oku gbogbo ama ojogun baba president won aki won awon naa ni olori ofe ni awon lo fose olorun ba ran won loju amina e poruko won fun mi alaji wa imran adebayo edidikale ni ẹba bí ọlọ́run tó di ojoko ifọ́ndù ni ọjọ́ bọ́ ti wà lọ aṣọ́lákọ́lẹ̀ yẹn ńlá o so aṣọ́lákọ́lẹ̀ yẹn ńlá ọlọ́run sáà ìdí arí yín pẹ́ ọlọ́run kí ó dákun tó jọ kó gba àbọ̀ bàbá tó bá di alẹ́ mọ yín lọ́wọ́ ẹba wa ṣàmí fún wọn torí bí ẹ̀yìn òkú bá dàrú ní jẹ́ ká madí iwájú òkú ti ṣe kí ni bó ti rí bàbá kan bẹ ta máa ń dá pé ọlọ́run bá wà kẹ́ ẹ̀ bàbá tó rè ní òhèrè kí gbogbo ń ta kí n sì rẹ̀ bàbá jẹ́ sàtí àmàgbàlẹ̀ àwọn bàbá jẹ́ abdulrazaki wọ́n ti dájọ́ ẹ̀ alìjẹ́ náà ni ó fi wọ́n sí yàrá bí máa bí wọn sáyé tí ò dá ẹbí ni wọ́n fi sáyé lọ ọmọ bí ire sáyé lọ ní ohun tí ìbá ṣe bẹ́ẹ̀ kò bá ti rí báyìí ọlọ́mọ bí kẹbí àpá ọmọ àfá ọlọ́mọ tí ó gbà jẹ́ ọlọ́mọ àbí ìbọn fún ṣiṣẹ́ takuntakun àníṣẹ́ yín ọlọ́mọ túbọ̀ máa fún yín ṣe ọlọ́mọ àrà àbúwátà. Ọmọ olóòkú tí ó bá ti dé ẹyin ni ẹyin dá wa dúró ajáluka ẹ wá jòkó. Gbogbo wa lóòótọ́ náà kí á dìde fún ọlọ́run kò lè lọ́ra mọ́tò lè ń lá èrè. Àdúrà ìbẹ̀rẹ̀ lẹ́mìyà ta kí sì wà lẹ́dà wàlámi yẹ̀kún làwọn oríṣẹ̀rí pọ̀ fẹ́mọ́lìkì wàlámi yẹ̀kún làwọn oríṣẹ̀rí wà lẹ́yìn ọ̀hún ní nàbẹ́lẹ̀ ọ̀kàbìrì ó tẹ́kì bí ọmọ. Títọ́jú fún ẹ láìláìlàlá wàlíláìláhàmdù. Allah wa akbar Allah wa akbar Allah wa akbar la ilaha illallah Allah wa akbar Allah wa akbar wa lillahi alhamdu Allah wa akbar Allah wa akbar Allah tito di Allah la ilaha illallah wa akbar Allah wa akbar ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده أنجز وحده ونصر عبده وعز جنده وعز من يعز بواده لا إله إلا الله ولن نعبده إلا إياه مخلصين له الدين ولو الكافرون الفاتحة. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Now, if information kan leyin awon merin ti won wa ni waju yi ti won camera ti won se video coverage ti won ya photo e je ma je ka turi enikan ko ma wa ari eyan joko sayi e joko si aye re fun aye ara re ata Quran ni sin leyin Quran a se fi dawo leyin fi dawo a to wa si e kan la ma gba owo si emeji ni ilu ojoku owo e kan ta de fe gba e gogi ni o le ma bi o ti se a si e be te kon ta kon gba gogi a se wa gba owo ilu to bi de le keji ni e tori e program wa ju meji meta lo wakati kan wakati kan yen a o ni pe ki farabalẹ o ma si alágbèéká àlùkò a àti kí gbogbo ẹyin fámìlì bàbá alájàrúkà kí àti gbogbo àwọn akí àbára aláwìyé àfáwọn ahmed in absentia akí wọn sí ìjókòó olúwa kó máa ṣe ní títẹ̀tẹ̀lé fún ẹnìkọ̀ọ̀kan wa ààrẹ tó lè bá wa ṣàmí. Àlùkò a ló kẹrì àfọ àti ìbá wa ká àlùkò a. Ustaz Miftah Uddin Imajoku. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitanir rajim. بسم الله الرحمن الرحيم قل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريكا في الملك ولم يكن له ولي من الذل وكبرهم تكبيرا قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى أهل الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون وعدكم ليس ظلم يوم يا بني إسرائيل إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسوله يأتيه من بعده اسمه أحمد فلما جاءهم البينات قالوا هذا سحر مبين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
خير المندوب عليهم ولا الضالين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدق الله مولانا العظيم. الله أكبر. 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 بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أكوا يا إن يا مايا تمام ولي أصلاء قراءة القرآن. باتوانكا القرآن مني أو ألون بيموتي تبروي كل ما يدو جاك جاكا بيموتي تبروي بيموتي تبروي تبو بوزي بمبي متي تجاكا لو كمين أني كاتو تاني لاي باي باي الله أكبر كل ما يدو جاك جاكا ميو بدا أني تاني تاني مينو أواتو والي سي سي وما بي أني كاتو تاني لاي باي باي الله باكو أنا بي في داو ejo ta ba tin je ka ma joko ijoko aka o pari fun baba wa ustaz muhammad al-mukuma awon lo ba se se dawo bismillah waka ti kan tin kan se tin lo sallallahu ala nabiyil karim sallallahu alaihi wasallam ila ko jayu ba nabi wa muhammad sallallahu alaihi wasallam ila tu be le ko si sallallahu alaihi wasallam abi ko fun ore alhamdulillah abi ko ba fun ore mo ba alhamdulillah ikai je ro ni ko mo ba nabi wa muhammad sallallahu alaihi wasallam la be be aki olorun allahu akbar oba tete bi ti o tin tete tete ti olorun oba mo allahu akbar tasikire re to ni olorun olorun anabi wa muhammad sallallahu alaihi wasallam afi eleyi mo ti ba ki olorun ta si ki anabi aki gbogbo awon ilari olorun tun deni kale pa pa julo ogbo awon oba wa tí wọ́n ṣe wá lè nínú ètò kẹwọ́ àwọn tí wọ́n ti lé àtàwọn tí wọ́n ń bẹ láyé ọlọ́pàá ṣàbàwọ̀ kẹwà ọlọ́pàá tó tó fi dé bàbá wa káàrin jẹ́ kó fi dáwọ́ wọn lórí náà ọlọ́pàá wa pa wọ́n pọ̀ kẹ́ ọlọ́pàá kí àwọn àṣìṣàṣì wa tó bá sí pé àwọn náà ní olórí ìjòkó ní àwọn nílé ní ọlọ́pàá mo kí president wa general pátápátá alákọ̀ọ́sọ̀bàwà bí ó ti ní ọ́ àmì mo wá kí àwọn ọmọdé òkú láti orí alájà àrùkọ́ yàtì mo kí ní kíkí tí o kí ní rú ẹ̀ rí. ẹlẹ́kùn gbogbo wa náà ta máa ń bí tẹ̀sùbà láàmú ọ́n tí ń ṣe òun ta mí ìta abẹ́ wíyí ni ó jẹ wá lẹ́kùn kí gbogbo wa kájọ wíyí àbáwá abdulrasaq owó òníra alọmọṣọbọwa kẹwa alọmọṣọbọwa jẹwa alọmọṣọbọwa yáfiwa alọmọṣọbọwa ṣègbósìmí fún wa àwọn tó bí lẹ́yìn ní aṣọ ìtọ́ ní rọjí bísímìlá yọrọ mẹ́rin ròyìn wọn pọlí sẹ́kì bírú rọ̀bà kún iná ukánà gàfàrà asẹ́kì fúrúlá allah asẹ́kì fúrúlá allah Astaghfirullah Allah
الله والملائكة يصلون على النبي الله عليه وسلم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلم تسليما. اللهم صل على محمد وسلم. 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 شهد الله انه لا اله الا هو والملائكة واولو العلم قائم بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. فلا معناه لا إله إلا الله. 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 محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله رب العالمين. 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 يا رحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم. يا مشرك قل والله اي وقوك لا قوه. بسم الله بسم الله الرحمن الرحيم. يا سيد القران العظيم انك لمن المرسلين على صراط المستقيم تنزيل العبد الرحيم لتنزل قوما ما انزل اباهم فهم قابلون. افلام القول على اكثرهم وهم لا يؤمنون. انا جعلنا في اعنادهم اجلالا فهي ستارهم وهم مقبعون. وجعلنا من بين ايديهم سوداء وجعلنا من سوداء فاكسرنا وهم لا يبصرون. فسواء عليهم انصرتهم وهم لن تنصروا لا يؤمنون. انما تنصر من اتبع ذكرى وحشر من في البيت فبشر بمغفرة وأجر كريم. إنا نبغي الموتى ونكتب ما قدموا وآثر كل شيء عصينا في إمام مبين. بسم الله الرحمن الرحيم. قل والله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. واضرب لهم مثلا أسيا والقرية سجال مرسلين إذا أرسلنا إليهم اثنين فقالوا فبعثنا بهم وقالوا إنا إليكم مرسلون. قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين. بسم الله الرحمن الرحيم. قل والله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قالوا إنا تطهرنا بكم الله لم تهتموا لا نلزم عليكم ولا يمسنكم من عذاب أليم. قالوا طائركم ما قريش تركتم بلا توبه مسلمون. وجاء في نفس المدينه رجل يسيا قال يا قوم اتقوا المرسلين اتقوا من ايسر فجاء واقتدون ومن المبين. بسم الله الرحمن الرحيم. قل والله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. اني امنت برابكم فاسمعوني.
Ah,
بسم الله الذين بسم الله الرحمن الرحيم الله Odoro,
وتلوانا علينا الله يعلمي وتلوانا صلاة يجب أن علينا أفعلني وصلوا صلوا صلوا وبعقوبتين وشارينا Ko ti si do lo nbe inna bayta ka fi kulli wa la wasiatu wa la ita kabura sha o se ni o wa le o wa sala ye ko mu wa wa le ita kabura sha o se ni o wa le o se o wa ko si meta ai ya ro ai yo sa a je ri ale ja ita nuna nuni ìtumọ̀ ẹ̀lẹ́rìí ni pé ààrẹ àná ayé òní lọ́wọ́ ayé ọ̀la ti ń bọ̀ ọmọ ọlọ́run wọn wá kẹ́ ká máa rántí àdúró tá a ti lò kọjá láti fi ráńtí àná ká máa fi dúpẹ́ èmi dànù lọ́wọ́lọ́wọ́ ká máa wá fi bẹ̀rù ọ̀la tá a lè bá tẹ̀kalẹ̀ sí ọmọ ọkùnrin ẹ̀ bá lọ pé ẹ̀ lò kọjá ẹlẹ́mí èyàn sì gbọ́ ẹ̀kọ́ mo ti lò ó mo ti lò ó mo ti lò ọ́ rẹ̀ òsì tí ẹlòmíì bá ti tó tó sí ẹlòmíì nígbà tó ti kọjá rí lọ́wọ́ ọkùnrin níwọ̀n wò pé èmi náà lásọ méjì báyìí ọlọ́ ọkùnrin èmi náà mo lásọ mẹ́ta báyìí tí mi fi àpò ránṣọ báyìí lẹ́yìn náà tí èyí ó fẹ́ jáde tí ó yà ọlọ́tẹ nìkan ti rẹ̀ ọmọkùnrin wa àríwá tí àná yẹ lóde bá ti dé tí mo wá bá ti ń dùn ágbàgbé àná ìwọ ágbàgbé àná kò ní tí a múra rẹ fún bọ̀dọ̀ lọ́wọ́ ti jí mo sọ fẹ́ nìkan ní òní pé àwọn ọ̀rẹ́ ìwé yìí kàmí nígbà tó ti dúpọ̀ láyé bí ọtí wọn fẹ́ ṣe ìyàwó aṣọ tí mo fẹ́ wọ̀ lọ bí ìyàwó yẹn nígbà tí ìyàwó pọ̀ la àkókò tó ìyàwó wá pọ̀ nígbà pé àjọ ìyàwó lọ́tọ̀ọ̀la àṣẹ mo ti fàdé ti fàyà ọwọ́ àti bàtà abẹ́ máa ń lọ bí ìyàwó ìyàwó mi ti múra tán ìyá lè tó mú pé ìwé ni wájú ẹyọ bẹ náà ní àpò àdúrà àpò tó fọ ni ìgbà wọ ọba ìlú bá ní kó ti fàyà lẹ́yìn omi bẹ̀rẹ̀ sí wọ́n lójú ìyá mi yóò ṣe lọ bá ní ilé lọ́mọ ni mo ní tí ò sí iṣẹ́ ọmọ tó àṣẹ ti fàyà ọmọ lọ ti ẹ̀ kò sì sí ní tọ́gbọ́dọ́wọ́ ń lọ mẹ́ta mẹ́rin márùn-ún kò yẹ kí èèyàn mọ̀ yìí pé kí èèyàn obìnrin ti àsìkò ti yẹn lò lọ ó wá wọ ọlọ́run kí èèyàn tó kú ọ̀lẹ́yìn ìyẹn lè padà dẹni tí òun méjì má. ọlọ́run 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 bẹ́ẹ̀ni ọlọ́run ayé sí i. gbogbo pòsíṣà tó bá wà lẹ́ni rántí àná kó bá mọ ọ̀pọ̀ àwọn olùfẹ́ náà wù lẹ́ni ẹlẹ́mí ọlọ́run ó sì gbà pé bí orúkọ ìlú náà wò kìí jẹ kó wọ́n ta. yẹ sí gbùrù bí kásìrò àti ilé ńkọ kíwé ní òru. ilẹ̀ ẹ̀ náà kọ́nu máa ń lọ bó ti débi mo ti sọ yóò ta. ọ̀rọ̀ kejì ọlọ́wọ́n bá fúnra rẹ̀ tó bí epo tó dára tó pé ẹyọ wọn kò ń bá tó lọrí tọ́lá ọ̀fẹ́ dáná ni mo fẹ́ sọ. ẹlẹ́kejì ọba wa ní yàrá ìlẹ́dínlá àmà ní ìdẹ́kun láhà wọ́n ní tẹ́ǹsán ní lákòóso máa bá dẹ̀rọ sí nígbàdí. wọ́n tẹ́kun láhà ẹ̀nà ìlọ àkọ́bí ìrọ̀ ní máa ta ọmọ lóhùn. ọlọ́run bàbá ní ìwé èèyàn ìwọ ọmọ ayẹwò ìwọ tí mo dá báyọ̀ èmi ọlọ́run bẹ̀rù èmi ọlọ́run ẹni tí mo lè ṣe tó wù mí fún ẹ tí o fẹ́ tí o bí mi pé mo ṣe ṣe. wọ́n ní pé ṣé ìrọ̀lú sọ̀rọ̀ máa bá tẹ ọ́ ti rí jáde. ẹni bá báyọ̀ èmi ọlọ́run ọba kan wá wo kí ló fẹ́ ṣe bọ́dà. ìtàn sọ̀rọ̀ náà bó ṣe ń bá ọ̀tọ̀ ọjà láti rí jáde. bàbá wa àbẹ̀sà yìí wọ́n lu ayé ọwọ́ ayé bá ayé ti wáyé àsìkò tó kúrò tó fi bá lọ lóyún tó lọ tó tó lọ tó tó lọ ó patú láàsì nígbà tọ́lọ̀ ní ọyà. àsìkò tọ́lọ̀ ń fẹ́. ó máa ń patú láàsì nígbà tó dé inú sàárè àti tó dé àìkè yá mọ̀
الله أكبر وأني قد واسما من عيني وإذا زرنا مصر وأني ما تبيني تباتي جريمة لو روكي لو في قد واسما جوني بلو قد واسما جوني تباتي رجالي يا الله يا الله